e kuro leyin ara ile sa loju ni ati ya ogba la ke wa sori eto leni iya ogba e ka bo sori eto. God bless you. Amen. Salo Junior, nje o le ba wa so idi ti iya ogba fi arrest ye? Awon asi n pere wo ni. Iru awon asiri wo niyan? En ta fi pamọ kokọ. Oro le ti gbọ yen iya ogba, se lo to ni asiri yin wa lowo Salo Junior? So le fun wa ni proof. Iya ogba bo Salo Junior so pe eni ki won wa kidnap ohun, se lo to ni? Bo kidnap e. Salo Junior, asiri awon wo lo so pe wa lowo e? Iya ogba ati Salo ati to bi le so o lo fa o ninu egbe awon to n defame eyan ipowo lo di mu nibe awon ni leader. Iya ogba, yes, e so wipe Salo Junior bu yin, ija le ma awon ebu to bu yin. O ni mo gangan ha pe mi o ni sense mi o lopolo lori o. O ma to many hours si igba to bu yin ke to ran lo gba 2 portion of rice lalagbon. Ko pe 12 hours. Wow, e gudu ninu karan yan lo si bi teyan fe niyan o. Ebun ni te won de o ya be ya je pe kan dakun kan ma binu. E dakun Salo Junior, nje o ti kogbon bayi? Ije Olorun ti wa gba koso aye e. Arugbe bona Olorun ti gba koso ka to pari eto. Salo Junior daruko eyan meji to wo lati ba fa wahala lonla video whiskey di o le ti gbon eyan ara ile a ti so fomode ko ma dete to ba ti le danu gbogbe o ra ko feran iwa olomi lopolopo to a ni riju bayi lo. Action ka to pari eto. Salo Junior daruko eyan meji lati wo lati ba fa wa. Action. O le ti gbon eyan ara ile a ki so fomode ko ma dete to ba ti le danu gbogbe o ra ko feran iwa olomi lopolopo.